Yorùbá ọmọ aládé ni wá, adé orí wa ò ní jábọ́. Bí nǹkan ò ṣe nìyàn kéèyàn ya wá nǹkan ṣe káyé olúwa ẹni kó lè nítumọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí níbikíbi tí ẹ bá wà, ayé yín ò nítumọ̀, ayé yín ò yànjú, ayé gbogbo àwa ọmọ Yorùbá, àwa ọmọ Odùduwà, ayé wa ò níyànjú o. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́ níbikíbi tẹ́yin bá wà lórí ìkànnì yìí. Níjẹ̀ lóyìí ó dàbí ẹni pé nǹkan tá a gbé yẹ̀wò òun ni ìkíni nílẹ̀ Yorùbá, bí àwọn Yorùbá ṣe máa ń kíyàn. Àmọ́ lénìí gẹ́gẹ́ bí a ti dòólẹ̀ lórí ìkànnì yìí, ó dàbí ẹni pé àwọn ìtàn Ìjàpá a máa fi tóra wa létí. Ìtàn Ìjàpá kan wà tó gùn díẹ̀, tó jẹ́ wípé tá a bá sọ á rí ọgbọ́n kọ́ ńbẹ̀, ọgbọ́n rẹpẹtẹ láàrí kọ́ ńbẹ̀. Ṣé mọ̀ pé àwọn Yorùbá gbàgbọ́ pé Ìjàpá òun ló jẹ́ ẹranko kan tó gbọ́n ju gbogbo àwọn ẹranko lọ nínú igbó. Láyé àtijọ́ àwọn èèyàn àtàwọn ẹranko, ẹyẹ ni o, àwọn ẹranko inú igbó ni o, tinú omi ni o, gbogbo èèyàn ló ń gbé papọ̀ láyé àtijọ́. Kò dàbí láyé ìsìn tó jẹ́ wípé ọ̀tọ̀ọ̀tọ̀ ni lóníkálùkù ń gbé. Nígbà yẹn lọ́hùn, Ìjàpá pẹ̀lú àwọn èèyàn gbogbo wọn jọ ń gbé papọ̀. Kódà ìyàwó Ìjàpá wọ́n máa ń pè ní Yáníbo nílẹ̀ Yorùbá. Ìjàpá yìí ó mà lóríkì, ó lóríkì, ó ní bí àwọn Yorùbá ṣe máa ń kí Ìjàpá. Mo ní láti sọ fún yín wípé ẹranko kọ̀ọ̀kan ló ní oríkì rẹ̀ nílẹ̀ Yorùbá. Báwọn ṣe máa ń kí Ìjàpá, wọ́n máa ń kí Ìjàpá ní Ìjàpá tìrókò ọkọ̀ Yáníbo, kò kọ́lékọ́lé fìràn bàjẹ́, wá jẹun, mi ò jẹun, ó fi gba òkèlè tọ́bẹ̀ wò. Bí wọ́n ṣe máa ń kí Ìjàpá nìyẹn. Gẹ́gẹ́ bí mo ṣe sọ síwájú, Yáníbo ni ìyàwó Ìjàpá. Yáníbo ni ìyàwó Ìjàpá. Ẹ̀yin náà ẹ jẹ́ ká gbé oríkì yẹn, ẹ jẹ́ ká gbé yẹ̀wò. Wọ́n ní Ìjàpá tìrókò ọkọ̀ Yáníbo, kò kọ́lékọ́lé fìràn bàjẹ́. Kíní tó wà ní ìdí Ìjàpá yẹn làwọn Yorùbá máa ń pè ní ìràn. Téèyàn bá fẹ́ mú Ìjàpá, wọ́n máa ń mú lágbede méjì, àmọ́ tẹ́ bá lọ fọwọ́ kan ìdí ẹ̀ tí ìràn yẹn bá gé yín lọ́wọ́, ọ̀run làálàá ni. Àwọn èèyàn yìí fọwọ́ kan ìràn yẹn, wọ́n ní Ìjàpá tìrókò ọkọ̀ Yáníbo, kò kọ́lékọ́lé fìràn bàjẹ́. Kí ló dé tó ń sọ pé Ìjàpá tìrókò? Ní ayé àtijọ́ ibi téèyàn sábà máa fẹ́ rí Ìjàpá ní ìdí ìrókò. Torí ẹ̀ ni nínú oríkì yẹn ni gbólóhùn ìrókò fi jáde. Ìjàpá tìrókò ọkọ̀ Yáníbo, kò kọ́lékọ́lé fìràn bàjẹ́. Tó bá kọ́lé báyìí á tún mú ìràn díẹ̀ á tún fi bàjẹ́. Wá jẹun, n ò jẹun, ó fi gba òkèlè tọ́bẹ̀ wò. Ẹ bá pe Ìjàpá pé kó wá jẹun yóò lóun ò jẹun, àmọ́ yóò fi igba òkèlè yóò fi tọ́bẹ̀ wò. Igba, tó bá sọ pé igba fún àwọn èèyàn wa tó ń wò wá láti ilé tí wọn ò mọ nǹkan tí ń jẹ́ igba. Igba, ọgọ́rùn-ún méjì ni igba. Ọgọ́rùn-ún méjì òkèlè ni Ìjàpá máa fi ń tọ́bẹ̀ wò. Kí ni Ìjàpá wá ṣe? Ká máa bá ìtàn náà ká máa bá a bọ̀. Ó bá lọ sí ilé àna rẹ̀ o. Ìjàpá sì jẹ́ ẹranko kan tó gbọ́n, ọlọ́gbọ́n ẹ̀wẹ́ ni. Ó ṣe délé àna rẹ̀ báyìí ló kí wọn. Ìjàpá sì máa ń rán mú. Àwọn Yorùbá ní máa ń rán mú ni. Ó kàn jẹ́ pé láyé ìsìn tí a lè máa gbọ́hùn àwọn ẹranko mọ́. Nígbà kan, ìgbà tó fi ń gbé àárín àwọn èèyàn, ó máa ń rán mú. Ó dé ọ̀dọ̀ àwọn àna rẹ̀ ló bá ṣe báyìí. Ẹ káàsán níbí o, ẹ ǹlẹ́ o. Gbogbo èèyàn bá kí, wọ́n bá ń kí lọ́tùn lósì, àwọn àna rẹ̀ ń kí lọ́tùn lósì. Bàbá Yáníbo àti ìyá Yáníbo àtàwọn ẹ̀gbọ́n àbúrò Yáníbo, wọ́n bẹ̀rẹ̀ sí ní kí Ìjàpá. Wọ́n ní Ìjàpá tìrókò ọkọ̀ Yáníbo, kò kọ́lékọ́lé fìràn bàjẹ́, wá jẹun, mi ò jẹun, ó fi gba òkèlè tọ́bẹ̀ wò. Wọ́n bá sọ fún Ìjàpá pé tọ̀, a máa rí ẹ o, èwo la tún rí gbọ́ o. Ìjàpá bá sọ wípé mo wá ní, kí lẹ tí ẹ ń ṣe? Ẹ fẹ́ máa ẹ̀pà lẹ́ ń bò yìí. Ó bá àwọn àna rẹ̀ níbi tí wọ́n ti ń bó ẹ̀pà lọ́tùn lósì. Ó wá sọ fún wọn wípé ẹ fún mi ní wóró ẹ̀pà mẹ́fà, ẹ fún mi ní wóró ẹ̀pà mẹ́fà yìí, ń fi gba ẹgbàá àfà wá fún yín. Wọ́n ní Ìjàpá òde o, wóró ẹ̀pà mẹ́fà ká fún ẹ. Tó bá padà wá ń jọ́ mi, ó fi fún wa ní ẹgbàá àfà. Ẹ̀yin èèyàn mi tẹ́ ń wò mí láti inú ilé, ẹgbàá àfà
ní ayé àtijọ́ tó ń bá sọ pé ẹgbàáfà ẹ rí i pé láyé àtijọ́ kì í ṣe náírà tá à ń ná ń sìn o, kì í ṣe síẹ́fà tá à ń ná o, kì í ṣe dọ́làs o, kì í ṣe pound sterling o, kì í ṣe yen o, kì í ṣe riyadh tá à ń ná o. Ní ilẹ̀ Yorùbá láyé àtijọ́ wọ́n fẹ́ lè sọ pé ní gbogbo Áfíríkà kíní là ń ná owó ẹyọ. Mo rò pé ẹ ti dá owó ẹyọ mọ̀. Owó ẹyọ ni àwọn téèyàn bá ní owó ẹyọ ẹgbàáfà nínú ilé, èèyàn lásán ò yí ni. Àwọn olóṣèlú ìgbà yẹn ni wọ́n máa ń nírú owó yẹn, tàbí ọba ìlú nìkan ní tiẹ̀ máa ń nírú ẹgbàáfà yẹn. Tá bá fẹ́ sọ wípé kí ni tá bá fẹ́ ṣàpèjúwe ẹgbàáfà èèlò ni ó máa jẹ́ ní owó lénìí ìbàyìí, yóò fẹ́ súnmọ́ mílíọ̀nù mẹ́fà ká pè bẹ́ẹ̀, mílíọ̀nù mẹ́fà. Fún àpẹẹrẹ ó lè jẹ́ mílíọ̀nù mẹ́fà náírà tàbí kó jẹ́ mílíọ̀nù mẹ́fà síẹ́fà. Ẹgbàáfà ayé àtijọ́ lénìí yóò lọ bí mílíọ̀nù mẹ́fà. Òun ni Ìjàpá ń sọ fún àwọn àna rẹ̀ pé tóun bá gba wóró ẹ̀pà mẹ́fà yìí o, òun ó fi kó mílíọ̀nù mẹ́fà wá fún wọn. Ló bá ní kí wọ́n fóun ní ìjọ́ mélòó kan wípé wọ́n rí i pé òótọ́ ni òun ń sọ. Ló bá gba ẹ̀pà mẹ́fà yẹn o lọ́wọ́ wọn, ló bá kọrí dalé. A padà máa sọ bóyá Ìjàpá gbé mílíọ̀nù mẹ́fà àbí kò gbé wá fún wọn, a máa padà sọ.